àwọn aya tí wọ́n fi ayọ̀ bẹ̀rẹ̀ ìgbéyàwó kí ló dé tí ẹdẹni tí ń sọkọ́ àwọn ọkọ wọn bẹ̀rẹ̀ sí hùwà jákujáku àwọn ọkọ bẹ̀rẹ̀ sí síwàwò àwọn ọkọ bẹ̀rẹ̀ sí fíyà jẹ wọn àwọn ìyàwó bẹ̀rẹ̀ sí sun ẹkún ṣùgbọ́n ṣe ni láàánú àwọn ọkọ Jerusalem àwọn ọkọ Juda bí ọkọ Africa ni wọn ọkọ Africa bí ìyàwó rẹ̀ bá ń sunkún ìtọkọ Africa máa ń wí ni pé ṣé o tún ti bẹ̀rẹ̀ ẹkún ẹ̀ o ti bẹ̀rẹ̀ ẹkún òṣì ẹ̀ a sunkún rojọ́ ó yẹ wọn máa sunkún nìyẹn èmi ò ráyè gbogbo ránu yẹn o ẹkún ìgbére ẹ̀yin tó mọ̀ dáadáa ó yẹ wọn máa sunkún ìgbére nìyẹn wo ọmọ bá ń gbé báàgì mi jàre mi ń lọ bí iṣẹ́ ọdún máa dúró kí n máa wọ ẹkún òṣì ìyàwó ni mo ń sun ẹkún ẹ̀ ń lọ bí iṣẹ́ ó ní ṣe omi jẹ́ rẹ̀ láfi máa jẹun abẹ́ẹ̀ mọ gbọ́ nonsense tí tún bá mi sọ ọkọ ó sì máa lọ ẹjọ́ béèyàn bá ń sunkún tọ́kù èèyàn sì ń wọ́ọ̀kì ìwé kí léèyàn ó ṣe èèyàn ṣẹ̀ṣẹ̀ sun ẹkún lójú páálí ìwọ ọlọ́run mo ń sun ẹkún ọkọ mi ń lọ àtẹ̀mí ìjà mọ́ kankan yé orí ń fọ́ mi o yé omi jẹ́ ojú mi ń bèrè àánú rẹ̀. Mo sun ẹkún ọkọ mi gbé báàgì ìwọ lọ̀rọ̀ mi yé Jésù tètè bá mi ṣe o obìnrin ẹsẹ̀ bẹ̀rẹ̀ kún ẹ bá ń kọjú sí bàbá kan tí wọ́n jókòó tí wọ́n jìnà sọ́dọ̀ yín ẹ mọ̀ wò mí ẹ wo bàbá dáadáa ẹ sọ fún ẹ pé nígbà tẹ fẹ́ ìyàwó yín ẹ sọ pé ẹ máa palẹ́kún abẹ́ sọ bẹ́ẹ̀ ni ẹ tún wá rí ìyàwó tí ń sunkún ẹ tún jáde ohun tí ó yà yín lẹ́nu ni pé ẹlòmíì ò tún padà dé oúnjẹ ni ó tún máa béèrè lọ́wọ́ ẹni tí ń sunkún látàárọ̀ oníṣẹ́ oúnjẹ ti wà ńlẹ̀ o ìyàwó kọ̀ọ̀kan wò pé ẹ dákun sí òkúta lẹ pè mí ní àbíbí ẹ gbàgbé bẹ́ẹ̀ sì fi mí lẹ̀ láàárọ̀ ni ọkọ ni àṣẹ kò sí oúnjẹ ni ni ọba tó bẹ síta yóò lọ jẹun níta ìyàwó sọ pé ayé mi o ayé mi dọwọ rẹ ayé ẹ bá ń sọ fún dádì kan ẹnu ẹ kọjú sí dádì kan ẹ bá ń sọ fún wa pé bí ìyàwó èèyàn bá ń sunkún èèyàn ò kì ń wọ́kèwé a sùn mọ́ ìyàwó yẹn a dì mọ́ báyìí a fà mọ́ra a mọ̀ sọ pé mọ́ bínú mọ́ bínú ibù nígbà tá a mọ̀ tá a ṣe tí ìyàwó èèyàn bá ń sunkún èèyàn ò kì ń sọ pé kí ni mo tí ì ṣe níṣẹ́ kí ni mo ṣe tí ń sunkún abirú kí ni gbogbo ilé kí ni mo ṣe tí àwọn òkú bẹ́ẹ̀ bá ń béèrè yẹn ìyàwó mọ̀ sọ pé ó ṣe nǹkan kan ó ṣe nǹkan kan mo lóun ṣe nǹkan ọkọ ní ṣùgbọ́n òun sunkún ó ní ẹ mo fẹ́ sunkún fẹ́lẹ́dàá mi ni mo fẹ́ sunkún fẹ́lẹ́dàá mi jẹ́ kí n sunkún fún ẹlẹ́dàá mi èèyàn ní láti máa béèrè kí ni mo ṣe ẹ súnmọ́ ẹ fàmọ́ra tẹ́ ẹ sì mọ̀ pé bí obìnrin ṣe rí tóbìnrin bá ń bínú tẹ́ ẹ bá ń fa obìnrin obìnrin ó ṣe fi mí lẹ̀ fimi lẹ jọgbe ọwọ yẹn kúrò lára mi ọwọ yẹn gan ni mi lára ọlọmọ oh god sọmílẹ ta sọmílẹ sọmílẹ ẹ dákun ẹ jẹ ń béèrè sọmílẹ yẹn sẹ mí ni ẹ ẹ mí ni ẹ ó ní sọmílẹ